bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún ó a sì mọ́ sọ́dún ire ọlọ́dún mọ́dún ó a sì mọ́ sọ́dún ire ọdún orógbó orógbó àgbó ọdún obì obì àgórí àtẹ ìwòye àmọ́dún tówó tọrọ àpọ̀lọ dẹ́dẹ́ rẹ̀ wá sì mọ́ sọ́dún ire. Bàbá mi káládùn ní adé ooo àdùnní dákun mọ́ gbọ́dé lẹ́nu mi beauty ìwọ gangan ni mò ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ beauty jẹ́ mi láti sọjọ́ bí lónìí mẹ́bí wà láṣíwájú fúnra rẹ̀ igi lẹ́yìn ọgbà wọn bí tóbi lọ́mọ egúnlógún èkúléwé kélédùn àhọba dáníwáyé kó jẹ́ ó dàgbà kó dògbó nílé ayé kó má ṣe yàn kú nílé ayé tó wá láṣẹ lè dùn márẹ ọba. Happy birthday to you beauty jẹ́mi láti sọjọ́ bí lónìí oríire àfihàn lọ́jọ́ gbogbo ni wọn àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹ̀nà àtẹ̀pẹ́ báyìí ló tẹ̀lé ipẹ́ oríire àfihàn lọ́jọ́ gbogbo ni ọ̀ọ́ni sọdún bànújẹ́ ọdún ayọ̀ ọdún ire ọdún ìdùnnú lọ́mọ bá wọn ṣe lágbára lọ́wọ́ lọ́hùn ọba oore gangan bí ó ti jẹ́ mi la ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ bí ọmọ ìyá rẹ ló gbé mi wá bí òwú iye adéọlá ló gbé mi wá àyìnkẹ́ ló ní wá mọ̀ kí ọ ló ní gbèjé gbẹ̀jọ wípé òkú ọdún ó ní àkànní akéwì dákun gbéra rẹ kò dìde wọ́n bá ń kọ́ rẹ̀ mi dáadáa àrídùnnú mi ní kórìkọ̀sùn mi ní èèyàn pàtàkì tí mo bá ròde ní àmọ́lẹ́wà bí ó ti ẹlẹ́yinjú ẹgẹ́ wọn bí wà tó tó bí àdàbàṣà ni mo pé ó bá ń kí o àdùnmáàdán arẹwà lóbìnrin ni ọmọ kan bí ẹgbàágbèjì lórí ọmọ ní í ṣe bí ó ti jẹ́ mi la òní lọ́jọ́ bí rẹ̀ ò wá ní báwọn lọ́jà wàràwàrà nílé ayé rẹ̀ ni mo lọ́dọọdún ní láǹṣó lógúnlógún ọdọọdún lẹ́wà ń wà ní ojúmọ́ bá ti mọ́ pèrègùn a máwọ́ tutù wálé ayé o mo ní káyé rẹ̀ kó dùn gbà bí afárá òyìn ajímọ́pọ́n gbẹ́ bí ewé rinrin ìṣẹ̀mí ayé rẹ̀ wá nítorí kodò bí ẹ̀rọ àfàmì bí ó ti jẹ́ mi la ṣàmọ̀ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ṣàmọ̀ dágọ̀jọ̀gọ̀jọ̀ ni mẹ́bí wọ́ládùn máradán ẹlẹ́rẹ̀kẹ́ ọmọ àfìdí ṣàpótí arẹwà lóbìnrin ni mẹ́bí àjò ló wà wá kúkú kéré oko délé òun ní parẹ́ ṣáájú bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé láṣẹ lè dùn márẹ ọba ìgárá sani ilé o ìgárá ní àkókò ẹ̀dọ́ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ èèyàn tí ó rí bẹ́ẹ̀ kó má ṣàfihàn ilé ọ̀hún dùn jòyìn lọ ọ̀sábìsì ọ̀sábìsì ni wọ́n ń pè ọ́ nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni wọ́n torí ọ̀sábìsì ẹ̀dọ́ rẹ̀ ẹ̀dọ́ mẹ́bí wọ́n lọ́mọ ẹ̀dọ́ bí ní o ọmọ arókò tayò ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ ọmọ àdó torí ogun ràn wálé ayé àdó torí ogun sójà àǹtí rọrọ ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ ni ọmọ àgbẹ̀ ló ṣe di rúgbòdò àdó ló ṣe di kìkì ìtàdó ò lè gbé mi bàbá ńlá kèrègbè ò lè gbé mi ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ ni akèrègbè lónìí ká mẹ́mu akèrègbè lónìí ká mọ̀mí ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ ni àdó lónìí ká fòkùn rúgbòdò tó lé tó dídí ìlú ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ mẹ́bí wọ́n lọ́mọ àdó kan tó sójà àǹtí rọrọ lẹ́yìn kùlé ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ wọ́n fi fún alára wọ́n fi fún ògún jẹ wọ́n fi fún àjèrò wọ́n fi fún ògún hù àdùnní o wọ́n mú funfun etí ọ̀tún dúdú etí òsì wọ́n mú tààrin méjèèjì tí ń ṣe pupa wọ́n pa á pọ̀ wọ́n fi ṣe ògùn nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ eléwé kan ògùn kan ewé méjì ògùn méjì ewé mẹ́ta ògùn mẹ́ta ewé mẹ́rin ẹ̀rìn mẹ́rin ewé mẹ́ta ni mo pè ìgbéwé ní jẹ́ mi lójú ọlọ ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ bí ó ti jẹ́ nílá mo ló ti sọdọ̀ iye náà kórè dákun kó jẹ́ òṣèlú yìí ṣe oúnjẹ tán bá ní ta ní nkọrin wíkẹ́
Abíọ́lá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Àkànní Akéwì